bọ̀ fipá bẹ́ẹ̀ lò ṣé àwọn epo ní àbí àìrówóra. ẹ wo ẹ fi yẹn lẹ̀ ayékáyé jẹ ni ẹ kó mi jẹ èmi náà dẹ̀ kó yín jẹ kádẹjọ́ wà. wá o ṣé kò ṣe pé ìgbà àtẹjọ́ làjọṣe. àná òde ẹ̀rùn ìmọ̀ pé ẹ dára lọ́mọkùnrin tó bẹ́ẹ̀ ni ó yẹ kó fi orúkọ kún orúkọ yín ni torí ẹ̀yin gangan ló yẹ kó máa pè ní Oyinlọ́lá oníkiri náà. Alábẹ́rẹ́ thank you. action. ẹ̀yin gangan ló yẹ kó máa pè ní Oyinlọ́lá Alábẹ́rẹ́kì. ẹni lè ṣe débi pé ara mi bẹ̀rẹ̀ sí ní gbọ̀n mo wá ń jowú ìyàwó yín pé ìyàwó yín ló ń dájẹ́ gbogbo kìíní ẹ̀yìn. kọ́lẹ̀ ẹ̀dùn ẹ̀dùn. ẹ̀dùn káṣẹ̀ kan sí ó dẹ̀ ẹ̀sùn dé ẹ̀sùn. kó mo ti ṣe kó. ní sùúrù wọn. kí n dúró ṣe kàn sí. ẹyẹ kan tí mo. Oyinlọ́lá Alábẹ́rẹ́kì ni má lò. Alábẹ́rẹ́kì ẹ̀dá.